If sufferness is too small, if sufferness is too much. Ọkọ̀ dẹ̀ndẹ̀. Bàbá. Ọlọ́run ti ṣe. Ọlọ́run ti ṣe bàbá. Mo sọ fún ẹjọ́ náà, mo ní nǹkan tí mo ní kó ṣe tó bá ti lè ṣe. Owó yẹn máa dé. Bàbá, ibù eléyìí kékeré ṣì lè léyìí. Mo ti máa ra tó ju eléyìí lọ, very soon. Mo tún máa ra tó ju eléyìí lọ. Máa ra tó ju eléyìí lọ bàbá. Mọ́tò rè. Mọ́tò rè. Ẹ ṣé bàbá. Wọ́n sọ fún wà dúró dé kí wọ́n bá ẹ. Lọ́dún fílẹ̀ ọmọ ńlá. Wọlé. He dey smoke igbo. Bàbá. Ṣebí ọ̀nà bẹ́ẹ̀ ló lọ. Ọ̀nà bẹ́ẹ̀ ni mo lọ. Mo ń bọ̀. Bí ìyà bá ti pọ̀jù fún ènìyàn. Nǹkan tí mo wò ni pé tó bá ti ń lọ, wà kò jà mí lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, ṣé ó ti yẹ kí mi náà gbádùn ọyẹ́ díẹ̀. Bàbá, mo sọ fún yín pé kẹ́ máa dara yín láàmú. Mo ní káàṣì máa fún yín. Ìwé yín kọ́ ni mo máa gbé sínú mọ́tò. Ẹ máa stay ní mọ́tò. Ẹ máa stay ní mọ́tò yìí. Máa fún yín káàṣì. Ẹ máa fi gbọ́kadà lọ níbi ẹ̀ tẹ́ bá fẹ́ lọ. Ìwé yín kọ́ là ń gbé bàbá. Ẹ máa stay ní mọ́tò. Ẹ bá mi tilẹ̀ fún mọ́tò yẹn. Ẹ bá mi tilẹ̀ fún máa fún yín. Ìyọ̀ máa ráyé. Ìpọ́njú ló bá sọ́dọ̀ mi o. Ó ti wá ra ọkọ̀ lé fún mi. Ó bá yẹn gbà tó wá sọ́dọ̀ mi. Kí n gbowó lọ́wọ́ ẹ. Kí n gbé ẹbùrú yẹn lọ́wọ́. Ẹ máa ní bàbá yẹn ò dáa. Owó ni bàbá yẹn mọ̀. Àwa ṣe tó dáa fún ẹ, mi ò gbowó lọ́wọ́ ẹ, mi ò gbẹ́ nìkì lọ́wọ́ ẹ. Ẹ̀rà mọ́tò ní ìsìn, a máa sè ní mọ́tò yín. A máa dọ̀tí mọ́tò yín àbí. Jáde fún wa lọ fún wa là. Ọ̀dà rántí o. Mama con lilele boko mama se. Ada bakura da bayo lo bayo zo maya kala.